Hello. Get a wander here. I don't know. I shall me, lati wa fi orun e je eko mo bo gbe be yen mo bo be ki kai mo be ka de lo wa gba ko bi e je nkai mo be eh wo da continue ma sa lo ori e da wu o sa lo abi wa o sorry dpo ejo to do lo mo fe report to one stupid man kan ni she what egbe le mi bi lo ngbe mi o ki ta si jeje mi ni ma lo mo nse obe kan nu le lowo lowo bayi obe yen de re oni ye ti mo fi pari e very costly soup bi we re se wa uyo kele kele wa si bi kitchen ni odo mi ni kitchen ni bi kitchen ni window kitchen ni o de gbe ko o de bere si fi orun obe ti mo nse yo bi nje ko she what lai se pe o nse be o fi orun obe je ko a lo fi orun obe ti mo se ye o bi nje ko pe je wa nti orun obe ye je ko bayi obe ye ko bere se reduce here is god o orun eye ka ni mo wa gba kile de mo ko woju mi do ni ba ka mo kilo se nbe olohun o fi orun obe ye je ko ni pe si je mo ti pe wo je ola tata no mo ah obe to se wo lo se ori e buru ni but for what very costly soup o se ma bere si fi je ko obe olobe se sere Mr. Nago, o toni now. Say to ba je pe boya eyan to tin sere. Bawo le se ma ni eyan fi orun obe je ko ki olopa wa re se. Eyin eyan ba je mo to kan so na. E ma ni ko mi video e ma so ko mi. O ni o ti mo fi pari obe yen now. O leto ko to le fi orun obe olobe je ko. O lati gba permission lowo e to se be. We do keep quiet. Yala baba ko ja waju le yin. Ka wa re se. She what? Kilo ni te ri Nigeria police fin bayi. E ma believe pe boya ni se. Elomi to e ko lo rugun e fonu le si e ma wa to wa pe a e do e fo le ti ko se ki ma do de fo ki ma re je fo ni ki ma re sa yo di rubbish wo ni e ah e yan fi oro be okay se mo pe fun kan te to se je e yin gan e ti daran mo dra because e yes it e fi le ma si obe ti obe e fi ta so so to fi di pe ara le keji ngo that is murder to ye ko ma gborun eyan ti oro wo so be so ye ke nje ko ma gborun ni mo le ma gbe fun ara re si ni e so te wa gangan fun mi Ah! It's supposed to be like that. Okay. If I'm a ass, what I pay at you fucking Ilaroy? There is God. Hey, Timu, what you pay? Why rest? A young fiona, open the book, why rest? Hey! I never see a man from Gyoza. That's my job. My ass is Gyoza. It was a double. Hey, you're a little bit. Hey, Maori. Oh, bad, you are dancing. Jesus! Pe mi ile aye awon olohun wa dasi because o ko ya mi kodo ti mo bi e ba ti e boda god bless you e ni mo se mi se ko ko poli ke jo e ma o ri tebo e get out no se sori Hey, Aragoni. Kabiyesi. Iwo lo lo fi orun obe olobe lo fi nje ko. Be. Ki le ru e gangan. Ah, eri akun. Ti e fe so pe etin dun yen egbo ni. Won ni ki le ru okan yin ke to lo mu eko te n fi orun obe olobe te fi nje. Eje. Ti won se pe egbele tin. Abi ko se be. Iye owo nla ni mo fi si obe mi o je obe yi o fi orun eje titititi obe bere si reduce Jesu e mo ko laya je mi o ba ni di obirin ki je ku mo olu ko le ni agbara lati se be ko ma la fo orun obe olobe ko ma fi je eko ko sa agbara fun lati fi se be ni kabiyesi ko de na agbara lati lo gba awin ko te lo na won ni ta fun oda ko ye mo imoro so oda ko buru e da le me o ya salaye fun mo fe gbo die kabiyesi ka je o pe lori ki beta o pe le e fadua le
Jesus is Lord. Ma binu. Eledua. Eh, Tonga. Mu kenu kini ni. Mu ba bolowo. Chai. Te do mu ni so o te lorun. Eleyi ti da. Ora. Eh, kini ma fi se? Eh, wo didi do wa le yi. O ne la ni pa ni. Chai. Didi o bi ke. Continue. Ne ojiji yi tori orun obe ti e na lo fi je eko. Oya, ne ojiji yi. Ka bi esi. Ne. Ah. O ni ke je ki nu e ma je ki nu ojiji o le ne. Continue. Je obe. Tori pe orun obe ni lo fi je ko. Obe ti e fi se reduce. Eh, one ojiji ti e na ni one one. Oya ni bere. Nera ni pa kabiyesi e ngba to wa duro se kabiyesi o mo to ta se pa ni won pa se fo wa duro se nu orun ni o ya bere si ninu ojiji ama pa abi an la ni pa wa gba oya kabiyesi ne ne kabiyesi ma ne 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 e ma ne ma ne Mhm. Né, Oloye. Ndende. Né? Ane pa ni oke. Oke. Ayo jo, ohun obe lo bi je ko. A fi ko awon eyan leko ni. Ko ni se ru e mo. Oya ma ne. Ma ne. Ah. Ma ne. Ala won egbe yin ni. Eleyi la won bi tari ko gbon. Ma ne ojiji ni. Eh. Eleyi oke. Oke, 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 oke. Ma ne, oke. Né, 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 né